Àníkẹ́ ń ṣọdún ẹ bá ń kí o, Fọláṣadé ń ṣọdún ẹ bá ń kí. Èdùà jẹ́ k'Àníkẹ́ ó lólẹ̀ ìpẹ́ o, Àníkẹ́ ń ṣọdún ẹ bá ń kí. Àṣà alátagbà mọ̀mọ́ gbé, àṣà alátagbà mọ̀mọ́ gbé. Àfọláṣadé tẹ̀rí ẹ̀ ṣóhun nìdùnnú, Àníkẹ́ tẹ̀rí ẹ̀ ṣóhun nìdùnnú o. Àṣà alátagbà mọ̀mọ́ gbé. Ìlàlẹ̀ téńté, ìlàlẹ̀ téńté, ìlàdòṣùpá o. Ìlàlẹ̀ téńté, ìlàdòṣùpá, ìlàlẹ̀ téńté. Ọmọ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ ṣù àtẹ́lẹsẹ̀ níbẹ̀ náà o. Ọmọ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ ṣù o. Kògó kògó lòun agogo rò, pọ̀nlápọ̀nlá lòun bàtà. Òṣùpá akéwì mo tún ti dé bí ṣe mi o. Ọ̀dìlẹ̀ ọmọ ọlọ́jọ́ bí ó ní o. Mọ̀nsúrà ta Fọláṣadé, Àníkẹ́ Adéṣe ń bẹ́ńlẹ̀ ní àbúrò òde kórìjẹ́ òpẹ́. Bínú ilé ló bá wà ní òwòde, mo lẹ́kùnlé ló bá wà ní òwòde, wòyàrá ló bá wà ní òwò kọ̀ọ̀kan lé. Oyin mọ̀ tiẹ̀ nínú afárá, ekùlù mọ̀ tiẹ̀ lálá èrè, òjò lámọ̀ tiẹ̀ nínú àpà. Ìwọ orí ọdún onídé ká mọ̀ ṣe ramọ́bì lórí àtẹ. Ara pápá lábẹ́ tó, ibi kìjàkìjà lábẹ́ ṣín. Òjòjò wá ní ìṣòwò kọ́mọ́lé náà jà kókó kò lárọ̀ tá lé. Àmọ́ bí ọjọ́ arẹwà lóbìnrin, ọmọ kan bí wọ́n mi lò lórí ìrìàyà. Ọmọ alájà mẹ́ta délékè mẹ́bí wọ́n náà ní kí n. Ọmọ alájà Fàlílà tàṣà bí ó òkú ọdún òsì ìkú àṣeyẹ. Ìlà ọ̀ràn gún ṣánílé o, nílé àsùdán níṣẹ̀ẹ́dó. Ṣáníṣẹ́lé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ òkú ọdún. Ilé ẹjẹ́ mú níṣẹ́lé àwọn yèyè rẹ̀ ní Pẹ́rín. Ìwọ ọmọ nírẹ̀lẹ̀ ó sì mọ gani. Àṣe iṣẹ́ àmọ́dún aya wọn lókè gbó nípínlẹ̀ Ondo sáníṣẹ́lé àwọn ọkọ rẹ̀. Màmá dé Olúwa ọlọ́pàdé mẹ́bí wọn náà ní kí n. Màmá rẹ̀ Olúwa ọlọ́pàdé òkú ọdún òsì ìkú àṣeyẹ. Màmá Olúwadémiládé ọlọ́pàdé mọ́dá gọ́ọ̀jọ́gọ́ọ̀jọ́. Pẹ́pẹ́pẹ́ lòún ṣe nílé àárọ̀ o, àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ mi tẹ̀ náà. Ó sọdún owó, ó sọdún ọlá, wà sọdún yìí láwùjọ. Ìwọ ọmọ ní fọdún èyí so òpin lágbára Ọlọ́run Ọba. Òkú ọdún òsì ìkú àṣeyẹ. Ọ̀rẹ́ rẹ pàtàkì pàtàkì ń lọ pè mí sórí aago. Abíọ́dún mọ̀mọ́ Pẹ́yẹmí, ó ní Òṣùpá akéwì gbéranlẹ̀ kò dìde. Mọ̀ bọ̀ wá bá mi kọ́rẹ́ mi, wá bá ń kárí dùnnú mi. Olóòkú ọdún o, ó ní ìbọ̀dé pa láwọn bàbá tó gbé bí ọlọ́mọ. Má gbọ́ bí ti kó kílé bàbá rẹ̀. Ẹ̀yin lọ́mọ alára àṣà o, ọmọ àbòkè díẹ̀ sóògùn. Ọmọ olóde òkúta náà kó kílé bàbá tó gbé bí ọlọ́mọ. Ọmọ òkè tẹ ní yóò rárá nílé alára nínú ilé bàbá rẹ̀. Ẹ̀yin làlára ń bẹ́yìn kẹ́sí ni ọmọ àsùdán wùsì náà kó kílé bàbá tó gbé bí ọlọ́mọ. Ọmọ àsùdán òfì àgbo omi dìtì ń bẹ nínú ilé bàbá tó gbé bí ọlọ́mọ kú ọdún. Ìlọ́ràn gúnyà o, ìlọ́ràn kún ọmọ ògbóyè kọ́lá. Ìlàládé wà wọn òkúkú kówó ra dérí nínú ilé bàbá rẹ̀. Ọ̀ràngún ti pẹ́ lórí oyè ó dá ajé, agbóló ajé pẹ́ lórí oyè ó dá aṣíwọ́. Ọ̀ràngún ọmọ sẹ́kùn alára nìyí bàbá ń sọ. Ìjọ Ọ̀ràngún ti dẹ́kun yùn ṣíṣe níjọ́sí o. Lálára bàbá yín ti jáwọ́ nínú aṣọ òun. Ìlú ẹrú ò gbọ́dọ̀ wọbẹ̀, ìwọ̀fà wọn ò gbọ́dọ̀ sùn o. Ìwọ̀fà ó sùn láàárọ̀ balẹ̀balẹ̀. Ọ̀ràngún mọ́ ṣòro lómi lolo. Ọmọ ewúrẹ́ láti jẹ́lẹ́sẹ̀ gbàgede, àgùntàn láàmá jẹ́lẹ́sẹ̀ yàrá o. Àkùkọ gàgàrà tó kọ lálédè láńjọ́ sí. Iyán lẹ́jẹ̀ sùn lọ́dọ̀ àwọn bàbá tó gbé bí ọlọ́mọ. Ibi ẹ̀pẹ̀rin sílẹ̀ pé lọ́bùn pẹ̀rin o. Ibi ẹ̀pàgbò sí o, ṣóun lẹ́ ń pè lókè jìgbò nínú ilé bàbá rẹ̀. Ibi ẹ bá pẹ́lẹ́dẹ̀ sí, ṣóun lẹ́ ń pè lókè ẹ̀dẹ̀ nínú ilé bàbá tó gbé bí ọlọ́mọ kú ọdún. Ó wá di ilé ẹ̀jẹ̀mu nínú ilé àwọn yèyè rẹ̀. Ọmọ ẹ̀jẹ̀mu rangún mọ́ gbọ́, ọmọ aláwọ̀ ṣọ̀ṣọ́, ọmọ aṣọ gbogbo lójú ààrẹ náà ń pọ́ kí ilé yèyè rẹ̀. Ó wá di ilé àwọn ọkọ rẹ̀. Òkè Gbóṣánilé nípínlẹ̀ Ondo. Ọmọ olókè àríjọ́ mọ́ gbọ́ nínú
ọkọ rẹ ẹ̀yin lọmọ olókè àríyọ̀ ọmọ olókè àríjó ọmọ afẹ́ ìṣọwẹ̀ náà ń pọ́ kí ilé àwọn ọkọ rẹ kò sẹ́ni tó burẹ̀ wà nínú ilé yín o ogun ò jájájá o kókó wọn lọ nínú ilé àwọn ọkọ rẹ àwọn lọ́mọ ajagun ṣẹ́gun ọlọ́fà àmọ́jọ tún ní wọn o nínú ilé àwọn ọkọ rẹ ọlọ́fà àmọ́jọ máa bí sùjára gbada ìjà kátìkátà ń lòrò tọ̀ ọ̀fà ọ̀fọ̀ mọ́kẹ́rẹ́ lọ́mọ ká lálọ́mí ọmọ bí sùjó kọ ìjà kátìkátà ń lòrò tọ̀ ọ̀fà nínú ilé àwọn ọkọ rẹ màmá rẹ olúwa ò mọ ní fọdún èyí sópin màmá dé olúwa ó ti sọdún èyí òwú ni màmá olúwa dé mi ládé àṣẹ ìṣàmọ́dún ọ̀rẹ́ rẹ lónìí mọ̀ kí ọmọ èje mẹ́jọ àbíọ́dún màmá pẹ́yẹmí ó ló sọdún owó ó sọdún ọlá wá sọdún ìlàwùjọ happy birthday to you o Àníkẹ́ Adé ti sọ́jọ́ bí lónìí mo wá kí o kórìíjẹ́ ò pẹ́ láyé kó dàgbà kó dògbó lágbára Ọlọ́run ọba tọ́ba wọn níta ló ń kọrin ewì ṣe ti gbẹ̀yìn Òṣùpá Akéwì lèmi jẹ́ èmi la fíjọ́ Akéwì tí wọ́n ń wí àfíjọ́ Akéwì tó gbòde ọmọ wọn lókè o. bẹ́ẹ̀ bá dé